mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Ètò TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí, bó lójú ọjọ́ ti rí lọ́dọ̀ tí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ètò tá a gbédé lónìí. Mi ò tiẹ̀ mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀ torí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ìlú tá a wà yìí tá à ń pè ní Nàìjíríà. Níbi tí àwọn kan ti ń jápa ní Nàìjíríà bẹ́ẹ̀ làwọn kan ti jẹ́ pé iṣẹ́ wa tó yẹ kí àwọn tí wọ́n jápa tó wà nílé wọ́n bá ṣẹ́ tó yẹ kán ṣe, òun náà ló tó jẹ́ pé àwọn foreign contractors tí wọ́n ń gbaṣẹ́ lọ́wọ́ wa Nàìjíríà, àwọn ẹlẹ́wọ̀n ni wọ́n lọ kó wá tí wọ́n wá ṣiṣẹ́ yìí lọ́wọ́ wọn, instead kí wọ́n máa gba ọmọ Nàìjíríà síṣẹ́ kó máa bá wọn ṣiṣẹ́. Àwọn tó ń gba contract lọ́wọ́ gọ́fìmẹ̀ntì wa wọ́n á lọ ìlú wọn, wọ́n á lọ kẹ́lẹ́wọ̀n ìlú wọn wá. But I am surprised báwo náà ṣe ń release ẹlẹ́wọ̀n fún wọn pé kó máa wá ṣiṣẹ́ ní foreign country, tó bá escape nǹkan tí ò tí ì yé mi nìyẹn. But mo rí write up kan tí ó nígbà tí Minister for Interior tí wọ́n lọ ṣe budget defense ní Abuja, nígbà náà ni Adams Oshiomhole ló sọ̀rọ̀ yìí wípé òun gbọ́ from a reliable source wípé àwọn prisoners other foreign countries wọ́n kó wọn wọlé láti wá ṣiṣẹ́ ní Nàìjíríà. So àwọn ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà àwọn ò mọṣẹ́ ṣe. Nígbà tẹ́mi wà ní secondary school, àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé àwa ọmọ school tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán school òun la lè máa fọwọ́ pa títí tá a fi ra admission. Ó ti wá sóòbùrú lẹ́nìí tó jẹ́ pé kódà kò tún sírú ẹ̀ mọ́. Bí irú ẹ̀ bá wà gan, àwọn graduate wà lẹ́bàá ń bẹ̀, iṣẹ́ ẹ̀ka fúnni ní bíi 500 naira lójúmọ́ àbí 300 naira lójúmọ́ gbọ̀ bá ṣe tán, ó pọ̀ jù bóyá 15. Àwọn iṣẹ́ tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí ni, ẹ mú omi orí yín á fẹ́ pa torí láàárọ̀ ṣúlẹ̀ inú òrùn lèyàn ó wà. Àwa gbọ́ pé àwọn foreigners wa wọ́n lọ káwọn prisoners ìlú wọn wọlé tí wọ́n fi ń ṣiṣẹ́ yìí, then owó tí wọ́n lè fún àwọn ọmọ Nàìjíríà ò ní wọ́n fún àwọn prisoners yìí, minimum wage ìlú wọn ni wọ́n ń san fún wọn. Ẹ jẹ́ n fi eléyìí wọlé, ẹ jẹ́ kí n fi kíkà yẹn wọlé bí ó ti ṣe ṣẹlẹ̀. Wọ́n ní foreign prisoners working at construction sites in Nigeria, Oshiomhole claims. Oshiomhole, Senator Adams Oshiomhole, on 7th of December 2023, Chairman of the Senate Committee on Interior, Adams Oshiomhole, has raised the alarm that prisoners from foreign countries
are working at construction sites in Nigeria. The former governor made his claim in Abuja on Wednesday when the Minister of Interior, Olubunmi Tunji-Ojo, appeared before the National Assembly Joint Committee on Interior of a budget defense session. Your ministry needs to regulate the issuance of the quotas very well, as I have it on good authority that prisoners from foreign lands are working in Nigeria as construction workers, Oshiomhole said. He said, though it was heartwarming that the ministry surpassed its revenue targets on the issuance of expatriate quotas, the policy was giving room for expatriates to steal jobs meant for Nigerians in Nigeria. Now, ó tá a kà yìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó hùkù àti mi ó tọ́ọ̀chì mi gan. Eléyìí tí ń lọ kódà tipẹ́ ni, kì í ṣayé Tinubu yìí ló bẹ̀rẹ̀. Ó ti lọ tipẹ́ tírú ẹ̀ ti ṣẹlẹ̀, tó jẹ́ pé nígbà tí wọ́n bá ti gba iṣẹ́ lọ́wọ́ Nigerian government, kì í ṣe pé bí wọ́n máa sọ pé kí Nigeria sì wá ṣe, wọ́n á ti kó àwọn tí wọ́n wá látọ̀hún, àwọn foreigners wọn, láwọn prisoners wọn ni wọ́n máa kó wá pé kán wá ṣiṣẹ́. Ọmọ Nàìjíríà máa wá fẹsẹ̀ gbálẹ̀ kiri, àti pé ṣáwọn ọ̀dọ́ wa gan ṣe gbèjà mọ́ báyìí? Ṣé àwọn ọ̀dọ́ wa ṣé wọ́n ṣe gbèjà mọ́ báyìí? Ó fẹ́ẹ̀ lè jojoojúmọ́ báyìí ó ní wọ́n mú àwọn èèyàn fún money rituals, ni wọ́n mú àwọn boys, àwọn young guys fún ritualist. Kí ni ká ṣe sí? Even tó ṣe òun bá wà tán bá ready láti gbà, are they ready to work? Nígbà tá a wà ní secondary school, oríṣiríṣi iléeṣẹ́, àwọn kan gba train nígbà ẹ̀ ní railway station. Mo rántí pé mo bá wọn ṣiṣẹ́ ń bẹ̀ ńgbà náà. Tá a bá ti ṣe irin kan sí irin kan, ibi tán ti dá irin kan sí ibi tán ti dá réèlì kan, odidi réèlì kan yẹn 200 naira lẹ́ máa gbà. 200. Ó dẹ̀ nira bí a máa gbẹ́, àwa kókúta sínú ẹ̀ bá ṣe gbẹ́ tó yẹn, òkúta yẹn á wá ga bá irin mu. Bá ṣe máa gbẹ́ odidi réèlì kan nìyẹn. Réèlì kan kẹrì ó wọ 10 meters. Bá ṣe máa gbẹ́ nìyẹn. Lẹ́yìn tẹ́ bá kọ́kọ́ dààmú gbẹ́ tán, bí ẹni tó ń gbẹ́ gọ́tà, ẹ̀ṣẹ̀ wàá máa fi oríru òkúta, wọ́n ní pọ́npọ́n, wọ́n dẹ̀ ní wheelbarrow, lẹ́ṣẹ̀ṣẹ̀ máa fi rúbùrú tàbí kẹ́ẹ̀tì wheelbarrow tẹ́ bá máa fi fíìlì kòtò tá a gbẹ́ yẹn, tó bá ti lè kún fún gbogbo réèlì yẹn délẹ̀, ẹ ti parí iṣẹ́ yẹn ni. Ẹ kó sẹ́gbẹ̀, ẹ tó kó sínú, débi pé a kún, ó bá ti kún dáadáa, ẹ ti parí iṣẹ́ nìyẹn. Ẹlòmíì ṣe mẹ́ta, ẹlòmíì ṣe réèlì 5, àwọn kan wà tán strong gan, wọ́n á ti bẹ̀rẹ̀ iṣẹ́ àṣẹlẹ̀ 6 AM, náà ti máa gbẹ́, náà ti máa ṣe gbẹ́. Bó bá máa tó 5 sí 6 nírọ̀lẹ́, wọ́n á ti ṣe bíi 10, wọ́n á ṣe bíi réèlì 5, ó pọ̀ jù 5. Mo rántí pé ẹlòmíì ṣiṣẹ́ 1000 ọjọ́ yẹn. 1000 táwa sọ yìí, owó ńlá ni nígbà náà. Láàárín ìparí oṣù, ààrẹ ni tó ń gba 10,000, 15,000. Kóṣù kan 50 kí 30 days tó pé. Ojoojúmọ́ ló máa ṣe everyday 200 naira. Torí pé a fẹ́ lọ higher institution. But nísìnyí ṣáwọn ọmọ wa ready mọ́. Àti pé àwọn òyìnbó yẹn náà ready láti gbéṣẹ́ fáwọn ọmọ wa mọ́. So ká lè mọ ibi tí abára wa Nàìjíríà bá ń show picture ẹ̀. Ohun tó dẹ̀ ṣe é sìn rè, ní táwọn ọ̀dọ́ wa sọra wọn dàrí. Ẹni tó bá wo ìṣẹ̀lẹ̀ ńlá tá a fi síta ní àárọ̀ yìí, tá a post láàárọ̀ yìí,
mo ti ṣe látànà bẹ̀tà ṣe post ẹ̀ láàárọ̀ yìí ni ẹni tó bá wo ìṣẹ̀lẹ̀ ńlá yẹn ẹ rí pé gbomijé lójú ẹni, ẹ rí pé gbomijé lójú ẹni. Ọmọ yẹn lọ sí Ọlábísí, ó lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University bẹ̀ tó wá wò pé gbà tó ń gbọ̀lìdé kó má waste time kóun lọ kọ́ṣẹ́ ọwọ́ kan ó wá kọ́ bábì. Ọ̀dọ̀ ẹni tó ti lọ kọ́ bábì ìyẹn ní kó wá ṣe yahoo. Nígbò dẹ́jẹ̀ pé tá a kọ́ níkà tó gbà ìkà tí wọ́n náà ṣe tẹ́lẹ̀ ni lòun náà bá gbà fọ́gà pókè wá kọ́hun ló bọ́ ṣe ń ṣe yahoo. Ọ̀gá ní kó tó bẹ̀rẹ̀ àfi kó bọ orí, jẹ́ kí n mú ẹ lọ bí tó ti máa bọ orí. Ó dẹ̀ tẹ̀lé, ó tẹ̀lé ọ̀gá láì ṣe pé ó sọ fún anybody lé. Àwọn yẹn náà accept, àwọn yẹn ń wà kiri, ó accept kó wà tẹ̀lé ọ̀gá ẹ̀ ló bá dẹni tó ń wá. Ìgbọ̀gàmú dé ibi tí máa bọ orí, àwọn yẹn náà fi kó kọ́kọ́ wẹ ìwẹ̀ kan dànù, ìwẹ̀ awẹnu. Tó bá ti wẹ̀ á ṣẹ̀wà bọ̀rí. Tó bọ́ra lẹ̀ lóòótọ́ ló ń wẹ̀, ibi tí bọ́ra lẹ̀ náà ti bẹ̀ lórí bọ́ ṣe parí. Wọ́n wá gé ọwọ́ ẹ̀, wọ́n gé orí ẹ̀, wọ́n lọ ta 150,000. Àwọn náà lòun tó kù wọ́n fi ṣe oògùn ọ̀la, oògùn kọ́nà sí. Ẹ lọ gbogbo ẹ̀ lánàá, gbogbo ẹ̀ náà la gbé jáde lánàá, àárọ̀ ìlà post ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wò nǹkan kì í síbẹ̀ ẹsẹ̀ ràgó. Ẹni tó dàgbà jù nínú wọn láyé ọmọ 34 years, ẹni tó dàgbà jù. Ọ̀dọ̀ babaláwo tó ta orí àtọwọ́ fún wọn dọ́dọ̀ ẹ̀, ó ní 5 hours ló ń fi jó orí yẹn. Kódà ọṣẹ tó gún mọ́ pàápàá ó gbé dá nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wò ẹ lọ wò ń tà sọmọ Nàìjíríà dàrí. Ẹ tí ò ráyè jápa tó wà nílé ń tán dẹ̀dà ní sìtàn ṣe nìyẹn. Wọ́n rọrùn gan láti convince. Ṣówó wà ní owó gidi tààrà, irọ́ ni o. Àìmọye tán ti waste ẹ̀mí ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé pẹ̀lú ẹ̀ náà back to school àwọn làwọn tó ṣe wà. Ìyẹn bó bá bí ọwọ́ òfin ò bá tiẹ̀ tó, ẹ lọ sí Eléwéran l'Ábẹ́òkúta, ẹ lọ sí Ìyàgànkù n'Íbàdàn àti gbogbo ibi tí àwọn police headquarters wà. Ẹ̀rí ibi tán kó gbogbo wọn sí. Ẹ̀ṣẹ̀ tó pọ̀ jù ẹ̀ṣẹ̀ ritualist ni. Pẹ̀lú ẹ̀ náà ẹ̀tọ́ wa tó tọ́ sí wa, àwọn tí wọ́n sì serious náà ti di ritualist láàrin wa, iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe wọ́n níṣe làwọn òyìnbó ń gbé. Ọdọ́ the Ministry for Interior tó ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, Minister for Interior tó ṣẹ̀ wà ń bẹ̀ sí ẹ̀ rí pé ẹni tó ka tó ṣò ní. Nítorí pé níwọ̀n bá tán débẹ̀ yìí oríṣiríṣi àtúnṣe ni wọ́n láwọn náà ti ṣe. Wọ́n nígbàrà táwọn ti débẹ̀ làwọn ti rí loopholes yẹn lóòótọ́ wọ́n sì ti di. Èní nìyẹn lẹ́ẹ̀kejì ni pé owó tí wọ́n target tí wọ́n máa ń pa lọ́dọọdún ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Èyí tí wọ́n pa lọ́tẹ̀ yìí níwọ̀nba oṣù péréte tíjọba Tinubu fi débẹ̀ yẹn. Èyí tí Ministry of Interior tó gbélẹ̀ wípé àwọn pa bíi times 3 iye tó yẹ kán pa ni. Ẹni tí ó parọ́ yóò sọ pé ẹlẹ́rìí òun wà lẹ́lá kejì. Now ẹni he said though it was heartwarming that the ministry surpassed its revenue target on the issuance of expatriate quotas, the police was giving room for expatriate to steal jobs meant for Nigeria in Nigerians. The policy was giving rooms now. Ó wá sọ pé responding Tunji Ojo said his ministry had already come up with the expatriate employee network aimed at safeguarding judgment for Nigerians from being stolen by expatriates. He said the ministry has raked in 1.195 billion naira in revenue from the issuance of expatriate quotas from January to October this year, surpassing the 600 million target.
normally 100 million ní ministry yẹn máa deliver but nígbà tẹ́lẹ̀ máa ṣe láàrin ìjọ mélòó wọ́n ti deliver $1.195 billion naira tí wọ́n ti rékì wọlé. He also said the 380 million projected revenue from marriage registration was also surpassed over 500 million naira with 892.7 million naira realized as of October 31st. Ministry yẹn wọ́n ṣe iṣẹ́ tó bá jẹ́ yẹn. Àwọn náà ni wọ́n sọ pé passport yẹ pé tẹ́ bá ti lọ bẹ̀ tó bá ti jẹ́ pé tìrọ̀tìrọ̀ lẹ ṣe tẹ́ ṣe fast track tó jẹ́ pé ìjọ́ kejì lẹ́ máa gbà tó bá jẹ́ ó ní tìrọ̀tìrọ̀ lẹ ṣe tìrọ̀tìrọ̀ yẹn ó lo ìmí lóṣù mẹ́rin ìmí lóṣù márùn kan tó sọ fún yín pé passport yìí ti jáde but nísìn ministry yẹn sọ pé ó pẹ́ jù táàrírú ẹ̀rí 2 weeks ó gbọ́dọ̀ jáde. Báwo lówó ṣe wá ní ìwọlé, báwo làwọn èèyàn ṣe ní sáré lọ gba passport, báwo nínú wọn ṣe ní dùn láti gba passport wọn tọ́sọ́ sí mọ̀ pé ó pẹ́ jù in 2 weeks time àwọn máa rí gbà instead of 4-5 months tẹ́lẹ̀. Ẹlòmíì tẹ̀ ti gbàgbé ẹ̀ síbẹ̀, ẹlòmíì ò béèrè mọ́ bó bá ti béèrè bá ti ní kò jáde ó ti lọ kò jáde ayé àgbàgbé ẹ̀ but nísìn omi ti tó ti rú ẹja tuntun ti rí wọ̀. Mínísítà yẹn ṣèlérí pé láwọn area yẹn àwọn náà ti tún pọ́lísì yẹn ṣe gbàrà táwọn ti wọlé làwọn ti rí ni wọ́n ti rí kí ló ṣẹlẹ̀ ní tó fìyà jọmọ Nàìjíríà rí ẹ lọ wo oríṣiríṣiríṣi wọn káàkiri ayé torí pé they just want to make 2 ends meet. Mo ní fídíò kan lé ní tọkùnrin kan sọ pé tẹ́ bá ti ní 10 or 20 million naira ṣé 10 million ló pé àbí 10 million àbí thereabout ẹ bá ti ní 10 million naira ẹ lè process àti travel out kẹ́ ẹ jápa ẹ bá máa fi dé báyìí ẹ ti make it to 120 million lẹ́yìn ọdún mẹ́fà ọdún márùn-ún téèyàn bá ní 20 million naira bá a ṣe ní Nàìjíríà burú tó yìí tó bá invest ẹ̀ tí ò jẹjẹkújẹ tí ò jàjẹrun ayé onítọ̀hún gbọ́dọ̀ change. Kódà kó ṣe mineral èèyàn invest 20 million naira lé lórí ilẹ̀ gbọ́dọ̀ kún gan 10 naira 20 naira lórí crate kan kẹ́ ẹ̀ tó mọ tó ṣẹlẹ̀ á dẹ̀ máa turn it over every month. Kí wọ́n bá sọ pé dandan àfi kóun fi jápa ibi títáyé ti yan rí kẹ́hìndé ó máa yàn bẹ́ẹ̀. Kí ló wá fa jápajápa yìí ní tó ṣẹlẹ̀ sílùú ni. Àwọn Ghanaian náà sá lọ bẹ́ẹ̀ lánàá bẹ̀tí gbà tọ́lọ́ ń gbé mísáyà wá bá wọn ẹ̀tọ́ lọ sọ pé òun máa fi tún ìlú ọ̀hún ṣe tó tẹ̀ tó wá jẹ́ ọmọbìnrin tí kì í ṣọmọkùnrin Ghana Lieutenant General Jerry Rawlings nígbà yẹn Rawlings mú ó make sure pé gbogbo àwọn corrupt leaders tí wọ́n wà ní Ghana ó make sure pé òun yanjú gbogbo wọn kò lẹ̀. Kí Rawlings tó dé ship yẹn ti zinc tán pátápátá ní ká sọ kódà mass torí ẹ̀ ó fẹ́ lè má yọrí mọ́ débi pé àwọn ọmọ Ghana ti ń sá kiri ètò sáwá Nàìjíríà mo fẹ́ ní gbogbo ìlàjì Ghana ló wà Nàìjíríà gbà yẹn torí pé àwa sì get àtàrà wa together àmọ́ páwa náà sì lọ ní òpó táwọn Ghanaian wà gbà yẹn ẹ lọ wo early 80s before the emergence of this man kọ́lọ́ tó bá wọn ṣe kí the late Lieutenant General Jerry Rawlings kó tó dé kí yẹn tó gbàjọba. Gbígbàjọba tí máa yẹn gbàjọba báyìí ó fọ Ghana mọ́ pátápátá ni kò sáwọn tó ń dà lúrú bí olóṣèlú ó di president military president ṣé military dẹ̀ ni kò sí pé senator kan ń ka lọ́wọ́ kò rárá o ó rí pé ó di president ọba ó invite gbogbo ẹ tó ti dépò rí kódà lórí councillor ó lóun fẹ́ bá wọn ṣe meeting ẹ kó wọn sí big hall òun ló dé gbẹ̀yìn wọ́n jọ sọ̀rọ̀ tán bá sọ tán báyìí ó bọ́ star ló ní káwọn boys tilẹ̀kùn mọ́ wọn yanjú gbogbo wọn ní pátá náà bá fọ̀lù mọ́ ẹni bá fẹ́ jẹ́ nǹkan kan Ghana sí máa fún rẹ̀ brain ni ẹni bá fẹ́ dépò kan Ghana sí despite pé Jerry Rawlings ti kú ṣùgbọ́n láti gbà yẹn
ní liberation ti dé bàlù wọn. Látìgbà yẹn ló jẹ́ pé Ghana ó ti di freedom pátá, ó ti gba freedom pátá. Now mi rò pọ́n legalize corruption mọ́ nílùú wọn bí táwa ṣe ń bí. Ní ọ̀kan bá gbowó tó bá mọ káàdì ẹ̀ play dáadáa kódò tún lè gbápò tí lẹ́yìn owó tó jí gbé yẹn ní Nàìjíríà. Tó bá jí owó kó tó bá ṣàjẹ́ pé mímú yẹn within Nàìjíríà ni. Ẹni mélòó la gbọ́ tó jẹ́ former governor àbí former president tá a ti gbọ́ pọ́n prosecute débi pọ́n tì mọ́ lérí ní Nàìjíríà yìí? Mi ò rò pé mo tí ì rò rírí. Kódà àwọn tó tiẹ̀ sọ pé kó lọ remand inú wọn gan pápápá náà ti sanwó wọn tó ti fi wọ́n lẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì gbé. Pápápá náà ti padà fi wọ́n lẹ̀. Èrò pọ̀ lọ́sẹ̀ kọ̀ọ̀kan bẹ̀. When things are going continuously like this, òyìnbó kan ní you cannot continue doing the same thing every time and you expect changes. Rárá, change kankan ò lè wá tó bá sì jẹ́ pé system àjẹbánu kan ṣo iná la ṣe ń ṣe. If we continue in these realms pé bá ṣe máa ṣe Nàìjíríà rè okay nínú cherry budget tó ṣe tán yìí ó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ ministries àti parastatals ní under Ministry of Interior náà under wọn ni prison service wà. Nígbà tí wọ́n bí Controller General prison, the man said one thing tó jẹ́ pé ó touch mi pé is it possible under this earth? Ibi tẹ́mi náà sá ti ṣiṣẹ́ rí ni. Ó ajá táwọn fi operate torí àwọn armed guide máa mú ajá dání. Ó lájá yẹn ó ní láti feed àwọn ajá. Ó lọ bí times 2 owó tó fi feed èèyàn ní ọdún. Adams Oshiomhole wá bí wọ́n pé is this a government policy or your own policy? Pé ajá inanimate okay animate lòun náà. Ajá kó jẹ́ pé owó oúnjẹ tó máa jẹ ó ju owó tí ẹ máa fún prisoner lọ́jọ́ kọ̀ọ̀kan tó fi ń jẹun lọ. Ó yẹ everybody lẹ́nu ó jù fà tó ṣọ́ọ̀kì wá. Ara corruption kan náà tá à ń sọ ni. Can that Controller General substantiate his claim? Ajá ni wọ́n fowó lóúnjẹ yẹn fún lóòótọ́. Ọ̀run lajá yẹn ti wá nàbí orílẹ̀ ayé ibi tí corruption máa bá wa dé nìyẹn. Fídíò yẹn ti viral gan, bá gbé sí káwọn èèyàn kàn wò. Said that who is presumed innocent with 750 naira a day at 250 naira per meal, and then a dog, which may be a Nigerian dog or an imported dog, you feed the dog with at least 800 naira a day. So a dog is better fed in Nigeria prison than an innocent Nigerian who is held in your custody. From the service to the Honourable Minister requesting the upward review of freedom of inmates Nigerian Correctional Service from 750 to 3,000 naira per inmate per day. So we are looking for assistance from the two sessions. Whether it is the intention of government to appropriate more money to feed animals than to feed human beings. And that is a major policy issue for us. Ṣé ti gbọ́ báyìí 800 plus ọ̀làjà kan ṣòfin jẹun lójúmọ́ tó sì jẹ́ pé oúnjẹ ẹlẹ́wọ̀n bí 250 naira ni. Ẹ bá dẹ́gbẹ́ ẹ̀wọ̀n náà kì í láwọn ọmọ yẹn ń jẹ. Ẹ wá ṣapá kiri àìmọye tí ò lọ gbóúnjẹ yẹn nù wọn. Wọ́n á dẹ̀ ṣẹ́ owó yẹn. Wọ́n láwọn ti fi ṣoúnjẹ fún wọn. And how standard ló ń jẹ òun pàápàá. But to everybody's dismay, wọ́n ní pàdé ajá ná 800 naira. Ó ní iye tó jẹ́ lóṣù, ó sì ní iye millions tó jẹ́ lọ́dún. Owó oúnjẹ èèyàn, ẹ̀dẹ́ èèyàn tí wọ́n tì wọ́n lé mbẹ̀ kò
kò wọ $500 ẹ wọ 500 naira ká tó wá sọ 800 naira tí ajá fi ń jẹun. Irú bí tá a bára wa ara àwọn corruptions kan náà tá a ṣe sọ Nàìjíríà nìyẹn. ẹ̀túngbélé interior presently Ministry of Interior tó wà ń bẹ̀ wọ́n ní kó mìtì 600 naira 600,000 lóṣù. Òun tí ó ti mìtì 1,092,000 times 2 iye tán ní kó meet up. Báwo ni ministry yẹn ṣe gẹ̀ẹ́tì ẹ̀ lọ́tẹ̀ yìí? Kí ló ṣẹlẹ̀ sí tán gẹ̀ẹ́tì ẹ̀ ní gbogbo ìgbà tó kù before the advent of this administration? Kò sí tó ṣẹlẹ̀, corruption ni. Fúlàní tí Buhari lò sí custom jọ́ kìíní àná, bàbá sójà rìtáyà sójà tó fi ṣe controller general custom, ṣebí iye tí custom remit lọ́dọọdún tẹ́lẹ̀, ṣebí bí times 2 ẹ̀ ní bàbá yẹn dá remit. Àwọn kan wà tó jẹ́ pé they are not ready to promote corruption or to encourage corruption ní àdá ministry tán wà àbí parastatals, torí pé èròǹgbà wọn ni pé wọ́n fẹ́ kí ìlú yìí work. Àwọn kan wà bẹ́ẹ̀, it's not everybody náà ló kúkú wá worst bẹ́ẹ̀ rárá. Àwọn kan wà tó jẹ́ pé they are ready to even lay their life down for the betterment of this country. Àwọn kan wà bẹ́ẹ̀. Irú wọn bẹ́ẹ̀ fi wọ́n sí di owó wọn ní gbé náà torí pé wọ́n kún fẹ́ kó dáa tẹ́lẹ̀. Wọ́n fẹ́ kó dáa. So that is more reason why tó fi jẹ́ pé bẹ́ẹ̀ bá fi nǹkan kan pamọ́ sáwọn lọ́wọ́ àbí ẹ lọ wo ministry wọn tí wọ́n jẹ́ ministers ẹ rí irú wọn pé they are working. Irú wọn ni Minister for Interior Affairs yìí. To me I can see drastic changes nínú àwọn policy tí máa yẹn ṣe. Kọ́ lọ wá fún ṣe délẹ̀. Bẹ́ẹ̀ wọ́n wá lọ international tó bá fẹ́ lọ gba passport ìṣe ọkàn balẹ̀ àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ náà. But the so-called corruption, òyìnbó kan ní kill corruption before corruption kills you. Lórí the same corruption náà mo tó gbọ́ pé even Emefiele tí ẹ̀ tó sue government pàápàá nísìn presently pé government ti ń dáhùn dúró jù, wọ́n ti ń detain òun jù. I don't think the man even knows the gravity of the crime he committed. Níwọ̀n tó ti ta Nàìjíríà tó complete. It's now showing the government pé wọ́n over dáhùn dúró, wọ́n over detain òun. Although EFCC ti dá lóhùn ọ̀dọ̀ DSS ló wà tẹ́lẹ̀ láti jẹ́ kò sí kan tó kà wọ́n. Mọ̀kó tó kà wọ́n ni pé October yìí làwọn ṣẹ̀ṣẹ̀ gbà ẹ̀. And this is just December. Àwọn asá investigate tó fẹ́ prosecute ẹ lé lórí. So you are not overstaying anywhere. That is the defense DSS put up at EFCC put up at court of law. Ẹ jẹ́ àwọn fídíò yẹn mú bọ̀. Detention is the crux of the suit filed by the former governor of the CBN. Mr. Emefiele is challenging his detention for over 151 days by both the Department of State Service and the EFCC after his suspension as CBN governor. Justice Adeniyi had held that there must be an end to detention without trial. In admitting Mr. Emefiele to bail, Justice Adeniyi had ordered the 3 senior advocates in his legal team, Matthew Buka, Johnson Usman, and Magaji Ibrahim, to produce him before Justice Muazu for his scheduled arraignment, which held on 17th November. At the resumed hearing, the federal government and the Attorney General of the Federation wants the court to decline jurisdiction and strike out the suit. The EFCC and its chairman also have same prayers, stating that Mr. Emefiele only came into the custody of the EFCC on 26th of October and the suit was filed on 31st October. Counsel to the EFCC noted that the actions of the federal government cannot be trivialized, but there is a difference between departments and agencies.
It will be ideal to bring the DSS who was responsible for Mr. Emefiele's detention to court. Counsel to Mr. Emefiele, Masubuka, said that the federal government has won and Mr. Emefiele was transferred to the EFCC from the DSS. He says the EFCC plans to rearrest Mr. Emefiele as its men are manning the Kuje Correctional Facility. Pictures to this effect, he says, have been submitted to the court. We had filed an application and they have told my lord that, and that was the same thing they said before the House of Reps. They said there is nothing like that. We believe them as a law-abiding organization that there is nothing like that. We believe then that we'll go ahead and perfect the bill. We believe then that he will come out and not. You feed that innocent, who is presumed innocent, with 750 naira a day. Corruption will kill Nigeria. That is why to fi jẹ́ pé well ọmọ ẹni nítọ́ ní tẹ̀wọ́n mọ́ ṣe lè pa òwe yẹn ṣá ẹrú kan ní mú ní búgba ẹrú ìjọba tó lọ yìí ìtú tí wọ́n pa àti ìfàyègbà corruption tí wọ́n fi àyè gbà ó dẹ̀ jẹ́ ń já ayé sí kan ṣé corruption of highest order kọ́ Asiri, the then Minister of Aviation tí wọ́n fi kí lórúkọ ẹ̀ jẹ́ nísìn èmi ò tiẹ̀ mọ̀ bí màá yẹn ò tí ì ṣe lè sọ Festus Keyamo mi mọ̀ wáì tí ò ti pariwo síta sìn torí mo mọ̀ pé òun á ti rí oríṣiríṣiríṣiríṣi atrocities tí Asiri tó ti ṣe lẹ̀. The man went to the extent of pé ó lọ yá Ethiopia Airline ó lọ yá wálé ó lọ yá airline yẹn wá sílé kì í tẹ̀ tó ṣe pòrà pé àkàrà second hand káwákùn kò rà rárá kì í ṣe pòrà ó lọ yá lọ́wọ́ Ethiopia Airline pé ẹ ṣáàjẹ̀ tí ẹ fi gbé wọn mọ́ra Nàìjíríà. And he now went and painted the airline. He now went and painted the airline tó lọ yá. Ó dẹ̀ gbowó iyebíye lọ́wọ́ Nigeria government. The funniest part ni pé lẹ́yìn tó kùn ó wá kùn sí Nigeria airline Ethiopia airline tó yá o. Ó yà sí Nigeria ó kùn sí Nigeria airline. Ó tún wá invite federal government. Ẹ máa bọ̀ ẹ wá bá wa ṣí. If individual can have private jet a ní Nàìjíríà ò lè ra odindi airline kí Nàìjíríà máa dá lò Ethiopia ní kódà Ghana ní airline tiwọn mo fẹ́ sọ pé gbogbo African countries ló ní airline tó dẹ̀ run tó dẹ̀ pawó ń bẹ̀ Nàìjíríà ò ní o. Àwa go to the extent of borrowing airline from foreign country from Ethiopia àwa gbé wá Nàìjíríà wọ́n tó wá kùn di mú ẹ sọ yìí kò sí tó ṣe fún Asiri ó ṣe gbé tẹnu ẹ̀ sáti tó ti lọ owó tó gbà yẹn ó ti gbàgbé kò sẹ́ni tó fẹ́ mú he was not probed nothing happens. Despite ìpàṣírí túngbà yẹn wípé airline yóò Ethiopia airline ni láàrin ìṣẹ́jú mélòó wọ́n ti dá airline padà fáwọn tó ní kódà gbogbo logo Ethiopia sì wà lára ẹ̀ ṣó ṣe gbọ́ sétí ó ṣe gbé tí ò sí tó ṣẹlẹ̀ oríṣiríṣi owó la ti ń sọ̀bọ̀ látijọ́ yìí owó tí wọ́n kó láti ń sọ̀bọ̀ látijọ́ ẹ̀ ìtú tí wọ́n pala tó ń sọ yìí láyé ti Goodluck empty vessels làwọn dèsì àní lọ gbé wọlé empty vessel èmi ò mọrú kí ni wọ́n sọ Nàìjíríà yìí dà oríṣiríṣiríṣiríṣi àjẹbánu olóṣèlú ti fi bà Nàìjíríà jẹ́ fúùlù oríṣiríṣiríṣi tún ni wọ́n ti pa kí ni ká ṣe wàláhì olóṣèlú ló bá lu ìdá bó ṣe dà yìí àtàwọn alájẹbánu inú àwọn àmì táwọn náà take over ń gbà ẹ̀
what can we do? Kí ni ta lè ṣe tí ìlú yìí fi máa, in fact I don't even know anymore. Corruption lọ́tún, corruption lósì. Tẹ́ bá tún dùn oníkálù tó á dùn mí ni pé the same set of people náà látún máa tún parade wọ́n kàn refine àwọn ó wá dàbí pa wá ṣe substitution by elimination method. Tó bá tún yàtọ̀ mọ̀ sáàsà tó bá tún gbàjọba sí irú àwọn the sianis set irú wọn náà ló tún máa wá táwọn náà tún máa jàjẹ́ bánu tí wọ́n. Tó yá tí Fúlàní náà bá tún gbàjọba sí the set of àwọn Adisirika irú wọn náà tún wá torí pé mo rántí ìgbà yẹn Dóyin òkú pé Minister for Transportation gbà yẹn náà bóun náà ṣe lọ ra refurbish train tó lọ tó títí lọ China wọ́n lọ ra refurbish train wọ́n lọ rà wọlé ńgbà yẹn wọ́n dẹ̀ interview ẹ̀ ó ní Nigeria cannot use brand new train. Ó dùn mí pé mi lè rí fídíò yẹn. Wọ́n pè fún wa ní train oṣù mélòó ni àwọn train yẹn wá fi operate. When are we going to get it right in this country? Níjọ́ wo la fẹ́ get it right ní country tá wà yìí lórí ọ̀rọ̀ ní corruption dé? Oníkálùkù ìjọba kọ̀ọ̀kan tá bá ní ká máa dárúkọ oníkálùkù wọn ṣe tí wọ́n lọ ní. Kí ló pé ìfẹ́ ní lóun fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì Àtíkù Abubakar nígbà ayé Ọbásanjọ́ ìtútòhùn gan pa ṣó ṣe é wí. Oníkálùkù wọn ló ní tiẹ̀ tó bá dàsìkò ilé náà ṣe tiẹ̀ tíjọba tó wà bẹ́ẹ̀ náà bá lọ sìn àwọn tọ́jọ ṣèjọba àfi tó bá jẹ́ pé wọ́n fi òfin tó ṣe kìíní lẹ̀ bí otherwise tó bá tún bẹ̀rẹ̀ sí ní 2D tiwọn yẹn náà ẹ̀ tún máa rí 2000 ministers wọn pa àfi kán má dépò ministry yẹn bí ẹni pé èpè kan jà wọ́n ni. wọ́n fi Àtíkù wọ́n fi yẹn head the privatization committee ìyẹn ya ń tagbá ń tàwo ó sọ̀rọ̀ ẹ̀dọ́mọ tagbá talé ó ta gbogbo ẹ̀tọ́ ya kó 70% owó sápò kí ló kàn. Àbáwọn tó tiẹ̀ wá rà àwọn tó jẹ́ pé ara ń jí ni mẹ́rin bí náà NEPA wá ṣe dà tẹ́lẹ̀ ìlú mi ilé mélòó ni wọ́n ti ń lo generator ilé mélòó thanks to Àtíkù ló bá yé iná Nàìjíríà jẹ́ níbi tó dé yet some Nigerians are still celebrating him. Gbogbo àwọn tó ti yẹ kó wà behind the bars gbogbo wọn pápátá la tún sọ di celebrity Nigeria báyìí la tún celebrate. Àní Adisirika ó lọ yá kìtẹ́ ṣe pé òun rà ibi tó yẹ òkú pè tí ẹ rà Adisirika ò rà òun lọ yá wálé ni aeroplane ṣé gbogbo billion of dollars trillion of naira tá à ń gbọ́ tán jí kó yìí ṣé wọ́n lè fi ra airline wá fún wa at least ká ní méjì mẹ́ta tó máa ná abroad àwọn máa rówó ń bẹ̀. Are you telling me we cannot do that? But ẹni tó bá tún fi head nǹkan tó fà tó bá sọjọ́ fi ta airline wa lákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹni tó bá fi head báyìí tó head airline yẹn ìyẹn á ti jẹun bẹ́ẹ̀. Ìyá ti jẹun bẹ́ẹ̀ wọ́n ta tíkẹ́ẹ̀tì wọn ní fowó ẹ̀díṣẹ́ àwọn minister for aviation àwọn yàkọ̀ máa dolówó lọ sí ni. That was why the man sold it off them. Bọ́ lówó tí Nàìjíríà ná sórí airline yẹn ó ló pọ̀ ju tá à ń pa wọlé lọ bí Nigeria Airways ṣe dìtàn nìyẹn. Kí ló dé tá a lè fi competent people sí díẹ̀ ṣé kò tiẹ̀ tì ní lójú? And giant of Africa, we cannot even proud of a single jet that belongs to this country. No single Nigeria Airways. Kí Ethiopia máa wá pawó Nigeria. Èmi ti wọ Ethiopia Airline àti tẹ̀méjì. Kenya Airline àti wọ̀ àìmọye ìgbà. Ká tó wá sọ ti Dubai níbi United Arab Emirates àwọn yẹn níbi airline bí méjì mẹ́ta. Emirates wà ń bẹ̀
Etihad wà ń bẹ̀, àwọn náà ni wọ́n ní. Emirates Dubai nìkan ló nìyẹn. Then Etihad Abu Dhabi capital wọn ló nìyẹn. Bí ká sọ pé Lagos State dání airline tiẹ̀ lọ́tọ̀ tó ń fly international route, ká tó wá sọ pé Abuja náà ní tiẹ̀ lọ́tọ̀ tó ń fly international route. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní United Arab Emirates airline lọ́tọ̀. Tẹ́ bá dé country wọn ẹ bá UAE airline ẹ bá rẹpẹtẹ yamayama. Àwọn ọ̀nà Nàìjíríà wa kí ló dé? Kí náà fi ṣorí táwọn ò fi ṣorí? Kí ni wọ́n fi ṣorí táwọn ò fi ṣorí? Ẹjọ́ wọn wá kọ́ o. Bẹ́ẹ̀ bá lọ lóyìnbó sí tó bá rí pé ń bọ̀ láfíríkà, àwọn yáyá gbéjọ́ sí airline burúkú kan wá gbé lé wa lọ́wọ́, wọ́n ní kó máa gbé wa bọ̀ bó jẹ́ Áfíríkà náà ń bọ̀. Ṣùgbọ́n tẹ́ bá lọ sí ìlú wọn, tẹ́ lọ Amẹ́ríkà, the best airline ìlú wọn náà máa gbélẹ̀. Torí wọ́n ti rí wa bẹ́ẹ̀ ni. Thanks to other African countries tí wọ́n ní airline tán dẹ̀ ní àwọn competent hands tí wọ́n ń bá wọn maintain ẹ̀. Of recent ta lọ sí Egypt, ta wọ Egypt yà lọ sí country tí mo fẹ́ lọ. Nígbà tá dé lu wọn tán rí pélẹ̀ ti ṣú, wọ́n dìdí kó wa wọlé. The best hotel ni wọ́n lodge wa sí. Àárọ̀ ọjọ́ kejì náà tó fi flight wa sí fúnra wọn. By 10 a.m. la tó ṣe lọ board ká tó máa bá ní àjò wa lọ. Nígbà tá tún ń bọ̀ náà again, tá tún dé Egypt ilẹ̀ ti ṣú, wọ́n kó wa lọ sí the same hotel, wọ́n tún lodge wa. A tún jẹ kúgbú ayé, ó tún jọ́ kejì tó wá kó wa, a tún bá ní àjò wa lọ. Can Nigeria do that? And it's not that we don't have the money. Owó tourism ní Dubai mi sọ United Arab Emirates, but Dubai owó tourism ni wọ́n fi dìde. N tí wọ́n dánwò nílùú yẹn, tá bá dánwò Nàìjíríà á ní débì kan. But àwọn ìdílé kan á di trillionaire. Àwọn ìdílé kan á ti lówó pa. Why? Nítorí pé àwọn yẹn gbọ́n, àwọn ò gbọ́n. Kò sí nǹkan tán fi di lówó ní Dubai ju tourism lọ. Tourism. Gbogbo tourism tá a sọ yìí o, wọ́n construct ẹ̀ fúnra ara wọn ni. Ọlọ́run wá ṣeun, wọ́n ní àwọn ọmọ tí wọ́n nífẹ̀ẹ́ lù tí wọ́n fi díjú bí kọ̀ọ̀kan. Go to Dubai, tallest building, tallest tower tí wọ́n kọ́ yẹn, ó níye billions tó ń pa wọlé ní every month. If not trillion pàápàá ní every month. Ó dàbí kéèyàn lọ wo Paris tó wà yẹn, kíní irin Paris yẹn, àmọ́ yẹn ní lọ wò ń gbà yẹn. Nísìn wọ́n ti yí sí Dubai dẹ̀ náà lọ wò. Tẹ́lẹ̀ ní sí Paris and die. Nísìn sí Dubai and perish ni. Wọ́n lọ bá Disney. Disney o, àwa náà fẹ́ ṣe Disney sọ pé àwọn ò fún wọn. Dubai nìkan làwọn Amẹ́ríkà bíbo ní Disney World wà làwọn ṣe sí. Dubai dẹ̀ lọ construct títí ẹ̀ fúnra rẹ̀. Wọ́n lọ construct tí wọ́n fúnra ara wọn tó tún better Disney. So this is Nigeria for you. Ibi tá ti bára wa rèé o, níbi tí corruption bá wà dé, àjẹbánu corruption. Lórí ọ̀rọ̀ Adíṣíríkà, máa kàn ṣe fídíò kan gbà yẹn, lé fídíò yẹn lórí, bá play fídíò yẹn tẹ́ bá níbẹ̀. Haúsá ẹgbẹ́ ara ẹ̀ ní o, Haúsá ẹgbẹ́ ara ẹ̀ ló ṣe fídíò tó tako ẹ o, bá play ẹ̀ kan rí. And the Minister of Aviation, I heard what you did. In fact, the whole world have seen what you did.
To me, I would say that the boys that EFCC are going about seizing their properties, catching them, breaking into their houses, I don't think they have even done up to what the Minister of Aviation, Hadi Sirika, has done. It is a shame that there is no better way to name, there is no other name to name this apart from being fraudulent and being a Yahoo. You can't, no much more to do for them to call you a Yahoo boy now. The Minister of Aviation is a Yahoo boy. Now look at what he did now. You went to hire Ethiopia Airline, paint it, bring it to Nigeria, lie to us the citizens that you have bought an aircraft for Nigerian Air, and the next thing you went to bring the president. Kai, this man have mind. You brought the president, show him an aircraft and say, this is our Nigerian aircraft that you gave me money to buy. No wonder they didn't open the aircraft to go inside and snap it, because they know if we go inside the aircraft, we will see Ethiopian logo. This is wickedness now. What does it cost Nigeria as a country to buy a plane? What does it cost us to buy a plane? The owner of Airpeace, did he not buy a plane? Do you know how many planes Airpeace have? Do you know if a state like Akwa Ibom can even manage a plane? Ibom Air, they are managing an aircraft, Ibom airplane, flying up and down, using it as commercial to make money. What does it cost Nigeria as a country to have plane, airline? So that other countries, do you know that if we have airline, if we have a plane in Nigeria, do you know that other countries will even transit in Nigeria? Therefore, it will even contribute to our GDP. You are scamming the country. I've never seen this kind of thing in my life. For a minister to scam a whole country, you even took pictures. And my even problem is the MD of this PAN that is coming out now to even confess and say that is actually Ethiopian Airline. Kai! So you are even part of the evil. Why did you not confess from the very first day? You are confessing now that actually it is Ethiopian Airline. So you went to, even Ethiopia doesn't even trust us. That's why they didn't even remove the number. So that when it's flying, you, hi, I am ashamed of you. From the money he stole for this aircraft scam, look at the house he went to build in Katsina. Look at the house. He built himself a village in Katsina with our money. So what are they supposed to do when this kind of news come out? Are they not supposed to even go and meet the man and probe him and say, the 130-something billion naira you collected for this aircraft, that the truth is out? How come the man is still free? If it's Yahoo boys now that collect small thing abroad, they will rush and go and arrest them. Yahoo's boys that are collecting small thing, they have arrested them. These ones that collect, that scam a whole country. They are scamming foreigners, you are catching them. This one scam us, the country. It scam us internally. It scam. What even pain me is that Buhari even went to commission the aircraft. So I don't like people that will come out and say Buhari is not corrupt, Buhari has integrity, Buhari this. Show me your friends and I will tell you who you are. This is a minister of Buhari. Buhari appointed this man. And this man went to scam a country under Buhari watch and brought even Buhari to go. Buhari even came to commission the aircraft. I am totally ashamed of this country. I am drastically ashamed. If I tell you that I'm not angry, I'm lying. That is how he came out and said he went to buy 10 firefighting trucks for how many billion? Scam us. That is when I know that there is a problem, that this man is leading somewhere. From that firefighting trucks he bought, that is the first scam. The second scam is the aircraft scam. What my question is that, what does it take the country, Nigeria, to buy an aircraft? Why can't we just
Why can't we just make things work in this country? Why can't we even just say, okay, fine, let us make things work in this country? We are even scam. Kai! Now, Hadisika, how will you even feel that you as a minister, you scam a whole country that you are from? You lied to us that you bought an aircraft for us. Nigerian Air, you even paint an aircraft. I am totally ashamed. Ẹni tá à ń sọ yìí wà láyé wà láàyè ó wà láàyè rere, ó wà láyé ìdùnnú tí ò sí tó ṣẹlẹ̀ sí. Ó gbádùn owó wa tó kó, kò sẹ́ni tó fẹ́ mú. Gbogbo orú eléyìí náà ló yẹ kí Ọ̀bàzẹ̀ kí wọ́n sì bá wa probe. They should call him, most especially the National Assembly. They should call that man to come and explain. Owó Ethiopia airline tó lọ yá tó gbọ́dín díẹ̀ lọ́wọ́ Nàìjíríà kò fẹ́ ra airline. Where is the money? Kí ló fi ṣe? Billions of naira. Kí ló fi ṣe owó yẹn dà? Kán bá gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Àìmọye tú ló pa ní aviation yẹn. Ẹ lọ gbọ́n àwọn tó kó sí Muritala Muhammed Airport ṣe lẹ́kọ̀ọ́ ẹ tó fi jẹ general manager. I am too sure máa yẹn ò ní certificate. Àwọn ọmọ Yorùbá tó dẹ̀ qualify dáadáa, ètò ní PhD, ètò ní masters wọ́n wà ńbẹ̀. Ó yẹ kí kan retire, kò jẹ́ kó retire tán kó tó sáré gbé míì sí. Kò jẹ́ kí tẹ́nà ẹ̀ tán rádà kó tó sáré gbé míì sí, ó sáré yọ̀ yẹ kó ó fi míì sí toró ti rí pé Yorùbá ló máa win election. Ó ti mọ̀ pé wọ́n á fi Yorùbá sí, and he doesn't want Yorùbá there. Mo ti ń pariwo ọ̀rọ̀ yìí sí, ó ti lé lóṣù mẹ́fà tá a ti ń pariwo. Àìmọye àwọn tó qualifies tán wà ńbẹ̀, they would never put them there. Kì í ṣe airline tó wà lẹ́kọ̀ọ́ tó wà ní Kano, kì í ṣe tó wà ní Maiduguri, kì í ṣe tó wà Sokoto, ì tó wà lẹ́kọ̀ọ́. Ṣé tó wà láwọn other state wọn ní north, ṣé Yorùbá ló ṣe general manager ńbẹ̀? Rárá, àwọn ará wọn náà kó káàkiri, àwọn Fúlàní ẹgbẹ́ wọn náà pín kiri. Ṣé bẹ́ẹ̀ àwọn embassies wà káàkiri? Kódà embassy UK tó wà ní Saudi, ibi méjèèjì Awólọ́wọ̀ ló kọ́ tó jẹ́ Yorùbá kọ́ náà fi síbẹ̀ as leader o. Ẹ lọ sáwọn embassies yẹn kiri, ẹ bá wọn Fúlàní, and you will see them in tattered because they are illiterate. Oníkálukú kan pín Nàìjíríà àwọ̀, wọ́n wá ná bó ṣe wù wọ́n, wọ́n jẹ́ bó ṣe wù wọ́n, as if this country has no leader at all. Ìkan nínú àwọn there is a write-up here. You see, when we are treating corruption, we should treat it to the last. Corruption will kill Nigeria if not addressed. The first college commandant NDA rèé o nínú Daily Trust láti lọ mélé jáde. The commandant National Defence College Real Admiral Olumuyiwa Olotu has warned that corruption will kill Nigeria if nothing is done to address the menace. He describes corruption as a complex global challenge, interrupting the progress of nations in all spheres of life. He noted that regions and nations had incurred huge losses that involved lives and property owing to corrupt practices. Speaking on Monday in Abuja at a seminar titled The Cycle of Corruption, Ripple Effects and Remedies. The Cycle of Corruption, Ripples, Effects and Remedies, organized by the Center for Strategic Research and Studies of the NDC. He stated that corruption was at rapid increase and had warped the economies of many countries, including Nigeria, leading to poor governance.
The seminar is in commemoration of the Global Anti-Corruption Day with the theme Uniting the World Against Corruption. This has once again brought to the fore the fact that if we do not kill corruption, corruption will kill Nigeria, he added. Olotu commended the federal government for its effort to eradicate the menace, saying the complexity of corruption and how to address it involves collective effort both within and outside Nigeria. Tí bá ní máa kà lọ ilé àṣù. Àwọn kọ̀ọ̀kan wà táwọn náà discover pé ibi tọ́rọ̀ yìí ń lọ yìí ibi tọ́rọ̀ Nàìjíríà ń lọ yìí. Barrister ní Nàìjíríà, which way are we going? Ibi tá a ṣe ń lọ kò yé wa o. Bí ti corruption. Gbogbo wa pariwo pé kò sí equipment lọ́spítù, our hospital are not well equipped. Ṣé bẹ́ẹ̀ náà ni wọn ò ya mark owó fún ni? Ẹ jẹ́ bí àwọn minister for health wa léèrè, the past ministers for health, I mean ministers, not one minister. Ẹ jẹ́ gbé láti 1999 látàyè Ọbásanjọ́. What have they been doing to our hospitals? Why are they not well equipped? After all, every year budget wọ́n ya mark owó fún health. Kò sí nǹkan tó fà jù pé family support ni wọ́n fi àwọn owó tí wọ́n ya mark fún wọn ṣe. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju ìlú yẹn lọ. Kò sí sector kankan tá lè sọ pé àfi eléyìí. Ó dáa, ṣé àní minister for water resources Nigeria? Where is the water? Mo rántí pé Mukhtar Shehu Shagari ńgbà kan, ó ní minister for water resources ńgbà kan. Omi wá dà. Omi yẹn dà. Kọ̀ǹga everybody rọ́síkùn àti bọ́ọ̀. Ẹ wo tó sọ wá dà Nàìjíríà. Gbogbo àwọn nǹkan tá a ní in abundant tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó o bá kọ́lé tẹ́lẹ̀, plumber ó máa bẹ́ gbèrò báwo irú pipe wo ló fẹ́ rà, ibo ló ti máa lọ tap omi là ń ṣe tẹ́lẹ̀. Ó là wá gbọ́njú bá. Lẹ́nìí sì tó bá ti kọ́lé kò sí tó kọ̀ ẹ̀ pé ibo ló ti fẹ́ tap omi, níbo ló máa gbẹ́ bọ́ọ̀ sí ni. Bí bọ́ọ̀ bá dẹ̀ fi tàdúgbò tiẹ̀ tí wọ́n lè gbẹ́ bọ́ọ̀ síbẹ̀, ó kú kó máa wá kànga. Ó kú kó máa wá kànga. Tá a ti rómi ẹ̀rọ mu omi ẹ̀rọ ṣá. Bẹ́ẹ̀ bá lè ra bottle water gan ìtanra yín kànga lẹ́ra tàbí kẹ́ ra bọ́ọ̀. That is what we are drinking here now. Tẹ́lẹ̀ akọ́lá máa ṣe mi ò mú mi kànga o, mi ò mú mi bọ́ o, má mú nísìn. Why can't that country work? I don't know. I don't know why it's not working. I cannot say this is the reason why. And the major reason is corruption. Our unfortunate nílùú ìdẹ́bi pé àwọn tó ń yàn sípò já àwọn tí wọ́n jọ́ta lù yìí. Tí president dáadáa kan bá dé sí tó bá máa yan àwọn èèyàn àbí àwọn náà ṣàṣiṣẹ́ fún. Àwọn náà ṣá wà ní surroundings, àwọn náà wà lára àǹdẹ̀. Ó dẹ̀ wà nínú constitution wọn, ó wà nínú party constitution wọn. Kó wá wò rárá pé gbogbo yín pátá ẹ fi mí lẹ̀. Kó wá lọ mú new set of people tó sì nípò rí bẹ́ẹ̀ tó jẹ́ professionals. Tó bá ṣe bẹ́ẹ̀ kò lè lọ́dún kan lórí oyè. Kó jẹ́ àwọn tí ò lórúkọ, táyé ò gbórúkọ wọn rí, tí wọn dẹ̀ ṣe olóṣèlú. Kó wá professor of education kan, kó fi ṣe minister of education. Kó wá professor of engineering kan, kó fi ṣe minister for works and housing. Kó jẹ́ civil engineer. Tó ti supervise àmọye projects. Tó dẹ̀ ní very good track record and God-fearing man. Kó fi síbẹ̀. Kó wẹ̀ tó jẹ́ pé minister for justice títí ẹ̀ tóun máa lò, attorney general minister for justice tó máa lò. Kó jẹ́ pé tó ti pẹ́ nínú legal luminaries ni. Táyé ò dẹ̀ gbò tí ò ń ṣe olóṣèlú, táyé ò mọ̀. Kójó ló lọ mú wá. Bóyá from a state tó jẹ́ chief judge state kan, irú màmá Adépèlé, irú bàbá Fálànà, irú àwọn táyé ti mọ̀ pé they are incorruptible legal luminaries. Kọ́ lọ fi irú àwọn yẹn sípò. Ìjọba tó bá tẹ̀ fi bàbá Fálànà sípò, ìjọba yẹn ti mọ̀ pé torí pé
gbogbo corruption àwọn eléyìí ò ráyè corruption and they will say it as it is. Baba Falana, no matter what, he will say it as it is without any favour to any government. Kò fẹ́ mọ̀ bóyá wọn ló fòun síbi àbí wọ́n kọ́. Irú wọn yẹn ló yẹ kó máa wà nípò. Irú àwọn ìyá Adépèlé tó jẹ́ pé they are incorruptible judge. Irú àwọn yẹn ló yẹ kó máa wá kíjọba yẹn wá kó fi síbẹ̀. Minister for health, àwọn tí wọ́n mọ̀ pé wọ́n ti ní very good track record lórí health, kí tíjọba kan bá dọ́rú ẹ̀ wò kò ní lọ́dún kan lórí oyè, because kò fò lóṣèlú sípò. Àwọn olóṣèlú yẹn ni wọ́n máa gang against ẹ̀, and that is why that country is not working. Tẹ́bá fi irú Fálànà yẹn sí tàbí lọ wá rú Ìyá Adépèlé yẹn tó ti ní very good track record lẹ̀, a ti mọ̀ pé judiciary wa ti secure ẹ̀ kàn máa rí ruling party tó lose election lọ nínú tribunal, torí àwọn tó ń wọn máa constitute àwọn èèyàn bíi tiẹ̀ ló máa constitute as tribunal committee, as tribunal panel, àwọn èèyàn bíi tiẹ̀ ló máa constitute síbẹ̀. Bó ṣe rí náà làwọn yẹn ṣe máa ṣe, but kí ló dé tírú ẹ̀ ò lè ṣẹlẹ̀ Nàìjíríà? Ìjọ orú ẹ̀ bá ṣẹlẹ̀ ajẹjọ́ yẹn là bọ́. Kọ́ lọ wárú ẹni bẹ́ẹ̀ sí minister for works and housing yéèpà, gbogbo àwọn contractor yẹn wá sá kolobá. Ẹ bá gbọ́ mi ò gbẹ́ kolobá onígbà fẹ́ fọ́ọ̀mọ̀ irú ẹ̀ náà sọ bẹ́ẹ̀, wọ́n á sá kolobá because gbogbo àwọn area tí wọ́n fi ń ṣàjẹbánu everything will stop. But láyé o irú wọn ò ní débẹ̀ torí wọn ò ṣolóṣèlú. It is there, it not until that time. Àbí kọ́ lọ wá ẹni tó sọ lórí gan kan gbé sí EFCC. Àwọn tó ti mọ̀ pé ọ̀kẹ́ irú ọ̀bàzẹ̀ yẹ kí wọ́n gbérú yẹn sínú EFCC, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀? Fìkan lọ ṣàlò ẹ wò gbà tí kí lórúkọ woman tó kú yìí, ẹ wò gbà tí wọ́n fi jẹ tí wọ́n gbé sí NAFDAC, ẹ wò gbà tí wọ́n gbé sí NAFDAC, ẹ wo tútóbìnrin yẹn pa, ó fọ NAFDAC mọ́ pátápátápátá. Gọ́fìmẹ̀ntì kan wò pé irú obìnrin báyìí ni ẹ ó dẹ̀ gbé wálé wá fi ṣe mínísítà. Ohun àtòkójọ ìwé alàǹbà ẹ̀ máa rántí ọmọ Yíbò yẹn tí wọ́n padà pa ọkọ ẹ̀ ẹ̀dọ́ra àpín ilé, kọ́ lọ gbá irú àwọn yẹn kọ́ fi rú wọn sí EFCC, kọ́ wá rú wọn kọ́ fi wọ́n sí ọlọ́pàá, kọ́ fi wọ́n sí custom, kọ́ fi wọ́n sí army. Nàìjíríà kan dédé máa rí pé ìlú yẹn bẹ̀rẹ̀ sí ní work because gbogbo nǹkan tó ń jẹ́ corruption they have zero tolerance for corruption, but unfortunately olóṣèlú náà ló máa tún repeat padà síbẹ̀ because àwọn náà rí gbà tán gbàpótí, àwọn náà ṣiṣẹ́ fún wọn. Irú àwọn adíṣíríkà yẹn kò yẹ kí irú wọn tún máa rìn freely ní Nàìjíríà despite gbogbo tútọ́ pa. Ó fẹ́ má síjọba kan tó dé tí wọ́n ń ṣe tó jọmọ́ bẹ́ẹ̀ because they feel safe, they feel that if we do it a ní immunity tó máa free wa. Nínú òfin kẹrin president àti governor nìkan ló ní immunity clause ò sí fún àwọn tó kù, kò sí fún minister, even kò sí fún senator, but oníkálukú ti create immunity fúnra ẹ̀. EFCC tó fẹ́ probe wọn náà ó ti rí sí ṣèṣe EFCC chairman náà gbé yẹn ní magu ṣe fẹ́ ní máa probe èèyàn nìyẹn. Ẹ wo ẹja máa lọlé. So Nigerians, there is no any solution in this country than for us to make resolution that we want to say zero tolerance. We want to make zero tolerance for corruption. Not until it ever stop corruption. Ìlú yìí Ọlọ́run nìkan ló ní o, Ọlọ́run nìkan ló lè ṣàánú wa lé lórí, and that is why you hear people saying àfẹ́ pín, ẹ jẹ́ ká máa lọ.
ìtàwọn Fúlàní ṣe iná ara corruption ni wàláhì ara corruption ni because kì í kú ṣe péjọba ò rí wọn, kì í ṣe péjọba ò rí AK-47 tán rù kiri, kì í ṣe péjọba ò mọ solution sọ̀rọ̀ wọn, bẹ́ẹ̀ àwọn kan á gbẹ̀yìn lọ bẹ̀bẹ̀ jẹ́ ṣáá ni nítorí nǹkan derive from it. Tí EFCC ò bá jà báwo ni defence ṣe fẹ́ rí bọ́jẹ̀tì tó pọ̀ gbà? You can see the disadvantage. Tí EFCC ò bá ti jà tí ò ti sí civil unrest, bọ́jẹ̀tì Ministry of Defence ó máa kéré. But tí EFCC jà lọ́tún, tí Boko Haram jà lọ sí tí Boko Haram jà lọ́tún, tí S-Men jà lọ sí tó jíyàn gbèbí jíyàn bọ́jẹ̀tì defence á pọ̀ sí gan. Defence minister kàn rí nǹkan kó sápò gan ni. Oye máa rí nìyẹn. And that is why these people knows the truth they will never say. They know solution to all this insecurity. They will never take that step. Why? So that ministry tí wọ́n budget á lè máa wọ bẹ̀ lọ. Iye tán bá láwọn náà ni wọ́n ná. Wọ́n lè láwọn ra equipment kan 20 billion wọ́n rà náà ni. Àbí kan má rà wọ́n rà náà ni. Auditor kẹ̀rí ò lè ríṣẹ́ ṣe because láti ibi tán ti máa lọ rà náà ti máa lọ kóṣẹ́ wọn wá ẹ̀kọ́ 20 billion síbẹ̀ 10 million náà máa rà o, ẹ̀yin náà gba 2 million ó parí. Ìgbé káwọn yẹn kàn kọ́ ni kò ṣe rìsíìtì lọ́dítọ̀ fẹ́ lò, ọ̀tẹ̀ general náà tó ń bá rí ló máa kọ́lẹ̀ ìwé wọn complete pé aráàsán ti kówó sápò torí kò sífẹ̀ẹ́ ìlú yìí lórí ẹ̀mí everybody. láti àtẹ̀fẹ́rọ́ ọmọ Dubai yẹn tó fi bú wá ń gbà yẹn pé Nigeria has everything more than us but they don't have managers. We don't have much but we have very good managers. They are managing our wealth. That is why we are ahead of everybody. Bó ṣe rí nìyẹn. Ọlọ́run má ṣe wá ní olówó ogbó tó ń tilẹ̀kùn mẹ́pìn ni, ọmọ aláṣọ tó ń wà kísàkiri, ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun. Kò yẹ ká rọ́mọ Nàìjíríà kankan labroad tán bá máa lọ kọ́kàn lọ́bẹ̀ kan lọ gbádùn kan padà wá lé ni. Bó ṣe yẹ kó rí nìyẹn. Kò yẹ ká rí ẹnikẹ́ni sẹ́nu ọmọ Nàìjíríà kó lóun wà labroad òun ṣiṣẹ́ fún kíni. Ọmọ Dubai mélòó lẹ́yìn rí l'Amẹ́ríkà kó lóun wá ṣiṣẹ́ àtìkò láíláí. Ọmọ ìmọ̀ye Nigerians tí wọ́n rọ́ wọlé láti Germany lẹ́nujọ́ mẹ́ta tó deport wọn níbo ni torí asylum home tó wà, lẹ́tà àwọn míì tó ti kún táwọn náà sì kì í fásilium because they feel unsafe, they believe the country can no more take care of them and they are running away. Àfàsìkò yìí pé ẹ̀yin tí ẹ jẹ́ olórí tẹ́ ẹ wà ní EPS of affairs ẹ tún lù ìṣe kó lè ṣe gbé fún wa láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.